ẹ̀yin tí Akede ọ̀rọ̀ ti wà ẹ tún bá mi tag àfà tó sọ wípé èdè Arabic ló dájú lágbàáyé kó wá wo iṣẹ́ tí èdè Yorùbá ń sọ̀yàn di òkìkí tí èdè Yorùbá ń fẹ́yàn láàrin ọjọ́ méjì sọ́jọ́ mẹ́ta ó náà bìnrin kan nílùú Mali tó kọ èmi ní dèéta tí mo mọ̀ pé majority yẹn á ti rí obìnrin yẹn kọrin yẹn ní èdè abínibí ẹ̀ fáwọn aráàlú ẹ̀. èmi ní dèéta èmi ní dèéta abila karama lakoni karama abeloni kewa abeloni ke ofarale alala ay mawodiri manyi joma kolo fanu ka koko ke abekun ko bekun ko riwa emana werita kawo suro kawo worosan worotansan. Báwọn ọmọ Yorùbá báwọn ọmọ Nàìjíríà ṣe gbọ́ èdè yẹn ṣe lọ́wọ́ pé Yorùbá ni ẹ wo bọ́ ikọ̀ tiwọn. Èmi ní dèéta àbíra kọ́lá kanọba àpọ̀dé kọ́lá náà ìpàdé lónìí kẹwàá àdé lónìí kẹ òun farabalẹ̀ rárá. Ìyá kékeré mo ní jọ̀wọ́ má lọ fàjà níta kókó bẹ́ẹ̀ ni pé mi ò fẹ́ kún jọ̀wọ́ alámọ̀fin mi ò fẹ́ kún. Bó ṣe kọ tiwọn báyìí ló wá blow torí wọ́n fi Yorùbá kọ́ ló wá di ìtẹ́wọ́gbà to the extent pé obìnrin tó ní orin fún ara ẹ̀ ó tún wá ń dúpẹ́. I am Omusangere. I want to thank all Nigeria for taking on the challenge with my song Kumfeku. To all my Nigerian fans, tell me in the comment which Nigerian artist you will like me to collaborate with for a remix of this song. Ibi tẹ́ máa ti mọ̀ wípé èdè yàtọ̀ sí dè tó bá nàyàn jẹ tó bá nàyàn tó yàn bá bí bẹ́ẹ̀ ni máa kú before kéèyàn tó lè sọ èdè yẹn kò sí nǹkan kan bẹ́ẹ̀. Èdè Yorùbá wọn ò fi pa kọ́yàn rí wọn ò dẹ̀ fi nínà kọ́yàn rí ṣùgbọ́n ó sọ̀yàn dá lálùbáríkà ó sọ̀yàn dó lóríire. Ẹ máa wo obìnrin yẹn sìn ní èmi ní dèéta nǹkan mi kẹlómi lédè ìlú ẹ o but nítorí pé melody yẹn fẹ́ sound bí Yorùbá òun ló ti fóbìnrin yẹn ní òkìkí àkẹ́tì kò fánlẹ̀ Ifá ti ń ṣe. Mo sọ nú fídíò mi pé tó bá fẹ́ blow tó bá ti lè lo Yorùbá ó máa blow. Different type of music lẹ lè lo Yorùbá sí. Àwọn tó ń kọ fújì Yorùbá ló ń lò àwọn tó ń kọ hip hop Yorùbá ló ń lò ẹ wá lọ wo music bí music ṣe ń lọ worldwide. Arabic mélòó ló fi kọ hip hop lò ó lè lo Arabic kó blow orí mélòó làwọn Arabic náà kọta mi ò mọ hip hop artist Arabic àfàwa ni ẹ kẹ pẹpẹsẹ o èdè Arabic ló ya yìí jù. Sunday tó bá máa da àti Saturday la máa ti mọ̀ èdè tí ó lè sọyàn dolókìkí èdè tó lè sọyàn dolókìkí ẹ wá ní èdè tó lè sọyàn dolókìkí yẹn o ìyẹn ló yá ìjù lágbàáyé o at times tá a fà bá sọ̀rọ̀ gbà mí ẹ máa wọ̀ pé majority wọn ò gbà wájú school kọjá wọn kú gbà